kábọ̀ sílẹ̀ yìí ni ọba ẹdẹ ẹlẹ́kẹta. Ọba ẹlẹ́dẹ kẹta. Soyez les bienvenus parmi nous. Àwọn làwọn máa kọrin orin òní mọ́ wá. Lóga ìgbà ni mo ṣe. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fàájì. Méjì ẹ̀ máa jẹ́ ní gbèdégbèjọ. Àwọn ló ń kọrí àwọn onílù. Wọ́n yẹ sọ́mu gbangba. Ọ̀làrẹ̀ yẹn ń dá yìí. Ó ṣe àlọ́ra. Olùmí àgbẹ̀rẹ̀ ẹni tó dé. Gbèsè máa yà sí. Vraiment, je suis satisfait, je suis ravi parce qu'aujourd'hui. Kábíyèsí o, kábíyèsí o, mo tún kábíyèsí o, mo kí kábíyèsí lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo kábíyèsí o, mo kí gbogbo président association de développement èyí wọn ẹbí ọbẹ̀ lérí bàbá mi ìmọ̀kútọ̀ ọ̀tọ̀ dákọ̀ président Ramanu Yesufu ẹ ṣeun ẹ káàbọ̀. Mo kí président association de développement du village de Din monsieur Bono Hakim ẹ káàbọ̀. Le chef le CA, l'autorité de l'arrondissement de Din. Mes respects, monsieur Benoît Laleye, merci beaucoup, merci d'être là. Et Kabo, tous les conseillers, à commencer par le chef de village de chez nous ici, merci d'être là. Le président de l'agence de développement du village, Dr Félix Elégbédé Mokabezio. Madame la présidente, Madame Monique, merci pour tout. Et Chien Poupo, Yaewe, c'est aussi une ministre du roi. Merci beaucoup. On les qui ni kàwé ṣe àlọ́gbà kíákíá fún ni ibi kí ká lè tẹ̀síwájú. Aláwọ̀ kan dùn sí àti pé òkè má bínú. Mo tún tọrọ ìdáríjì kan lẹ́ẹ̀kan sí i. Torí aago mẹ́wàá làgbọ́dọ̀ ti bẹ̀. Ìsinsìnyí káyọ̀bẹ̀ pátápátá a gba àdúrà dé kan ní ọ̀bàrà ń pẹ́ fún Ọlọ́run ìyọ̀dání sí ti dọjọ́ òní. Níhìn eléà a gbọ́dọ̀ fún représentant comité préparatoire ìwọ̀n à ń ṣe lọ́wọ́ yìí ọ̀nà ó ṣe ìpalẹ̀mọ́ yìí gbogbo ètò yà ń ṣe lọ́wọ́ yìí. Kúrò nínú ilé rẹ̀ wọ́n dé níhìn láyọ̀ àti àlàáfíà o kò jẹ́ kí mọ́tò wọn kó dorí ọgbó o kò jẹ́ kí ọ̀nà ẹ̀kan kó bá wọn o kò jẹ́ káwọn náà kó bá yẹn Olúwa ò ṣe é gba yẹn wa a ti dé a ti fẹ́ máa lọ nínú ìṣísẹ̀ wa Olúwa máa bá wa lọ ohun gbogbo tá a fẹ́ ṣe ní ọjọ́ ti òní Olúwa á gba àkóso ìwọ làwa ń fẹ́ rí lẹ́ẹ̀rin wa láti wá darí ìpéjọpọ̀ yìí Olúwa máa mí sí wọn ohun gbogbo tá a fẹ́ ṣe kó wà ní kàlàwọ́ rẹ ká lè máa yìn ọ́ ní orúkọ Jésù Olúwa wa. Ìlékèmọ́ lápapọ̀ àti bàbá ẹni kábíyèsí pẹ̀lú ògo Ọlọ́run ìṣiṣe ni tòní kò ní jáṣe mú fún ni gbogbo ìhàn yá sì fẹ́ lórí ọ̀rọ̀ ìlú yìí pẹ̀lú ṣíṣe tòní Ọlọ́run bá ní fi àṣẹ sínú ẹ̀ torí pé àwa ènìyàn ń dábàá ní Ọlọ́run lọ́nà àṣẹ gbogbo ní pátá lápapọ̀ a kò ní rí ìbànújẹ́ gbogbo àwọn ó sì organize gbogbo ṣíṣe ní kẹ̀yìn Ọlọ́run mẹ́fún olùkọ́ àtagbára wọn kò ní ṣe. Ẹ dáa fún mi o ẹnikẹ́ni ọba ti wá ibi lónìí àlàáfíà ó fi wá ibi àlàáfíà lè fi padà ó kéré ó tóbi àdáwò a kò ní bá a pàdé a kò ní ìjọ ibi pọ́nà kálukú lọ́wọ́ kà ṣáré ẹsẹ̀ àwọn bàbá ilẹ̀ ìjí kó wá ní Ìlékìmọ̀. Des associations de développement public qui m'ont créé sur les fonds baptismaux pour favoriser un cadre favorable aux jeunes du Likimo afin d'échanger sur des questions relatives aux politiques de développement, de l'emploi
et de l'auto-emploi de la jeunesse de l'Ikimo en particulier et celle de la commune de Kétou en général. L'UGD a travaillé dans ce sens depuis 2011, date de sa création, en initiant des programmes et projets de formation en information artisanale. Pour ce centre de formation artisanale sont les bienvenus et permettront à nos communautés de répondre aux besoins de première nécessité afin de réduire progressivement leur précarité. Mesdames et messieurs, au nom de toutes nos associations de développement, je vous remercie. En tout cas, oui, c'est d'accord. Pour qui vous voyez le journée, on va aller à Changan. Et puis, il fait un liquide pour moi. Torí bó jẹ́ kò ní bẹ́ẹ̀ ní kí mo ní ọ̀dà lójú sọ̀rọ̀ lẹ́nu programme òbí ẹ̀yẹ níbẹ̀ làwọn ẹ̀ lọ ẹ̀ ṣeun gan ẹ̀ káàbọ̀ kò kí gbogbo ìlú o kò kí gbogbo ní Áfíríkà ní òbá lóyìnbó nísìnyí àkí gbogbo ọjọ́ wá ẹbí wọn àní ilé yìí ní ẹ̀rí ìsọ̀ ní ilé ìrò tó là ń fi ṣe tẹ́lẹ̀ látijọ́ yìí láti gbà ó ti tó iye sẹ̀kántàsì yìí. En tout cas, Mobuba. Mais il doit y a combien de lots que non, il y a quoi de fichiers. Association Yann-Péli, j'ai dit, l'Union des jeunes engagés pour le développement de l'Ikimo. Il a besoin. Parce qu'à tant que à tirer le bon comme à chercher moins. Pour le parler. C'est bon, c'est mieux. Ok. Mon kábíyèsí o, mon kábíyèsí o, mon kábíyèsí o. Ẹ má bínú àkọ́kọ́ lọ ní ilé ìfàsí kankan. Sa Majesté le roi Adémoyègún, Ọba Lẹ́dẹ̀ Túwá d'Ilikimo et ses ministres. Honorables députés à l'Assemblée nationale ou leurs représentants. Excellence Madame le maire de la commune de Kétou ou ses représentants et ses conseillers. Son Excellence Monsieur le consul du Bénin près le Niger. Les jeunes sœurs ayant fini leur parchemin en pâtisserie, cuisine, teinture africaine, la cuisine africaine et occidentale. Ce centre accueille désormais, dès ce jour, d'autres artisans tels que un sculpteur de masques LED, les dames productrices de la confiture d'acajou, d'un vitrier, d'une bibliothèque, d'un centre de formation en informatique et de cybercafé. En effet, l'Union des jeunes engagés pour le développement du Likimo a initié ce projet, non seulement dans le but de réduire progressivement la précarité qui sévit dans nos villages, mais aussi pour réduire le phénomène de l'exode rural avec ses conséquences sur le développement de l'économie rurale au sein de la population du Likimo. Honorables invités et chers parents, qu'il me soit permis en ce jour de remercier l'Éternel Dieu Tout-Puissant qui nous a accordé de nous retrouver. Il nous a aussi permis de remercier le développement de notre commune. Mettons-nous davantage ensemble pour bâtir notre communauté et notre commune par des projets d'impact communautaire. Madame le maire de la commune de Kétou, pour ses représentants et chères autorités à divers niveaux, pour la circonstance, la population du Likimo me charge de vous dire merci pour tous vos efforts à faire de ce village un des plus connus de la commune et de notre nation.
ẹ má bínú pé òyìnbó mọ̀ kọ́kọ́. Mo á kí gbogbo ẹgbẹ́ dàgbàsókè káwọn ẹ̀wọ̀n ẹ̀bí ọbẹ̀ láti kíláàdé ká ẹgbẹ́ dàgbàsókè gbogbo communicate pátápátá president ọ̀hún àbẹ̀mú kí wọ́n gba ẹni tó ń ṣe òun query ayọ̀ ló dé ká pẹ́ padà bá dẹ̀ lọ́lé fàdé ní ìtàn gbogbo èso ìyá yìí lójú ọ̀nà aká ìlú là mú ìwọ̀n à ń bẹ̀ ń fọ̀lì àtọ́lì ìwọ̀n ẹ̀bí. Je voudrais commencer par un peu d'histoire. Mon histoire à Ilikibo. Je suis arrivée, je n'étais pas présidente de l'association France Bénin Rouge. Nous avons fait, on a, excusez-moi, je suis très émue. Voilà. Donc, nous a quittés malheureusement beaucoup trop tôt. Nous avons des femmes qui ont fait cette formation grâce à l'association Kaïda et à Mémé Antoinette. Gbogbo ẹni làmùkọ́lé oyè ìmọ̀jẹ̀ yìí ọ̀nìkan ló ti jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ gbogbo ẹni làwọ̀ ẹ̀wù ikú làdébílà ikú látúnbọ̀ bàtà ẹ̀ máa fẹ́ ká dìde ká ṣe ìrántí bàbá ẹni òní ẹni olóògbé Aláyé Jimoh Rouge èyí pa ìyá ìwé ṣe sọ ó tètè fún ní nẹ̀kọ́ sọ́ni kò ní ikú ká dìde ká kí ká pa ọ́. Irọ́ ni ń pa àmọ́ mo fẹ́ kí ká gbàgbọ́ pọ̀ lé ìpàdé pípé àpèsè ní lónìí kò ní ṣe àpépẹ̀kún fún gbogbo ìlú nǹkan báyìí là máa ṣe ká lẹ ìmú yín ó dà yà fún máa jọ ìlú yìí kó máa lọ síwájú òun lè lọ́lọ́run ẹgbẹ́ pèsè kí lè là máa ṣe torí mo ní kí n ṣe sọ pa inú ń dùn pa inú oníkálukú dùn nítorí ẹ̀kọ́rí president ilé àdékà ó jókòó president France Bénin Rouge ó jókòó trésorier ó ní o kò lè ṣe o kọ́ máa dé ibi bá ń chápẹ́ ọwọ́ fúnpọ̀lé ń ṣeun gan-an ń ṣeun a sì bára ẹni ṣe pẹ́ àpẹ́ ń díẹ̀ pẹ́pẹ́pẹ́ là pẹ́ ń díẹ̀ léyìí bó di lídà náà ní àdélé ibi àárí ìkọ́lé ìyàtọ̀ wà aṣọ ẹ̀mẹ́gbẹ́ ibi gàrí ẹ̀mẹ́gbẹ́ ibi asi yàǹpẹ̀ ìhun kájú ṣe confiture ẹgbẹ́ lè àmàrà lówó pọ́kú ìhun mìíràn bá àwọn ẹ̀tọ́ wọ ibi lè ẹ̀mẹ̀yà gbogbo ẹni lẹ́nu a máa sọ pẹ̀lú abájẹ ti ṣe kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá lẹ̀ jẹ́ fún mi ìwé mọ̀ á fẹ́ ìfún parí ẹ̀ mo fẹ́ kí gbogbo ẹni ká bá ní gbàdúrà ẹ̀mí gbogbo ẹni tó kù ẹ̀mí ìyá ìwé kó tún á gùn gan-an. Oh,
Sur ces lieux, cela explique qu'il attache du prix à l'avenir de Ili Kimou. Je remercie très sincèrement le roi et je vous prie de le voir ses mains. Je remercie très du fond du cœur tous les fils et toutes les filles de Ili Kimou qui ont fait le déplacement malgré leurs occupations. Les honorables députés, le maire de la commune que je salue très particulièrement parce qu'elle est femme, ça veut dire que elle a fait ce qu'elle doit faire malgré la présence des hommes pour se faire élire maire de la commune. Je vous remercie. Honorables invités, on m'appelle Samadi Antoinette, originaire d'un petit village de la commune de Boïcon. Je vais nommer Passagon, 7 km, la première gare de train quand on quitte Cotonou, après Boïcon, la première gare de train. Ce n'est pas une ONG de plus, c'est un fait vécu. Si vous renvoyez, en tout cas, l'expérience que j'ai faite, quand je renvoie 2 enfants, un garçon et une fille de ma classe, pour un cahier de 32 pages, le garçon revient la minute d'après, mais la fille est partie pour ne plus jamais mettre pied à l'école. Profondément touchée par ce fait, l'éducation de la fille est reléguée, n'est-ce pas, au dernier rang, mais le garçon allait à l'école. Donc c'est cela. C'est cela qui motive la présence de Kaïda ONG malgré mon handicap. Les enfants ne voulaient pas tellement que je vienne. Je ne suis pas bien portante, mais j'ai bravé toutes les difficultés, toutes les oppositions et me voilà parmi vous à Ili Kimou. Je vous remercie. Oui, vous permettez. Je voudrais dire que votre présence m'a ému. Je ne suis pas à la première installation de filles. L'ONG a été créée le 20 juillet 2001. 20 juillet 2001. À partir de 2017, j'ai commencé par installer les filles que je forme parce que je voudrais avoir l'impact de ce que je dis à Calavi dans la localité. Dans la localité, les filles formées par Kaïda ONG doivent pouvoir prendre leurs sœurs et les former à nouveau. Et ce ne serait pas elles seules, ce seraient toutes les filles qui sont en situation difficile, qui doivent être formées. Elles doivent travailler en parfaite cohésion, en parfait amour. Je voudrais vous dire que si je suis ici aujourd'hui, c'est l'amour qui m'a amené. L'amour. C'est l'amour qui m'a amené. Et j'ai vu cet amour. J'ai vu cet amour qui est agissant ici à Ili Kimou. Donc, je voudrais vous dire que quand il y a amour dans un lieu, les faibles sont secourus. Et ceci étant, ces faibles-là se sentent en sécurité.
quand les faibles sont en sécurité dans une région, je vous avoue qu'il n'y a pas de rébellion. Et quand il n'y a pas de rébellion, il y a la paix. Et forcément, la paix entraîne le développement. C'est de ça qu'il est question. Je vais installer aujourd'hui 2 filles. Il y a Lydia, il y a Rukadiati, que vous avez devant vous. Elles étaient 3. La force des choses, par la force des choses, elles sont 2 aujourd'hui. Je pense que la 3e ne tardera pas à rejoindre le groupe. Mais je vous dis que le tissu que je porte ici aujourd'hui, que vous voyez, c'est le tissu typiquement béninois. Ohun èyí ọmọ yìí ń ṣe òórùn fún lójú yín. Ọ̀rọ̀ ìlú kẹ̀ẹ́dá ṣẹ́fẹ̀ gbogbo ẹni o. Àwọn onísùmọ̀ ìdè ọjà onísùmọ̀ kan yìí, èèyàn dàtúngú ọbẹ̀ tuntun di àtúnṣe. Ọlọ́run ẹ̀kọ́ ni mò ń ṣe. Ọlọ́run ẹ̀rọ ni lọ́wọ́. President ọ̀sọ̀ ọ̀tútà lọ́wọ́ mon frère Ige Sunday. Ó pe ní sákèsí kan. Yóò jẹ́ pé nǹkan lákù yóò lè ran ìlú ìlíkímu lọ́wọ́. Ìyẹ́ ẹ̀rọ gbogbo àrùn súnmọ́ ìdín lọ́wọ́. Òòlì ọ̀nà ìdín ìlíkímu ìlà. Ọ̀nì ẹ̀bọ́ síbẹ̀ yí ẹ ṣe Ọlọ́run kọ́ bá ní gbé síbẹ̀. Ọ̀nì ẹ̀ dá fún èyí ìlíkímu ẹ̀ fún dáa Ọlọ́run kọ́jọ kó tètè dá fún. Ọ̀nì ẹ̀ dá fún èyí gbogbo àrùn súnmọ́ ìdín ẹ̀ dá Ọlọ́run kó tètè dá Ọlọ́run kọ́jọ kó tètè dá fún lúwẹ̀. Ọlọ́run fún ni ṣe o. Ìyá ẹni Monique Ọlọ́run gún lẹ́mi. Ìrànlọ́wọ́ yẹn ṣe fún mi ìlíkímu Ọlọ́run kò ní dá dó síbẹ̀. Eléyìí kékeré lẹ jẹ́. Àkíyèsí mọ̀ fẹ́ pé ni ibẹ̀ nílà ìlíkímu ẹ̀fẹ́ òtẹ títí fún lọ. Àgbà dọwọ́ yìí ni. Àgbà tún dọwọ́ yìí ni. Ọnìkan kò lè bá ní ṣe bí kọjá àká ẹni kẹ̀. Ǹjẹ́ àkókò gbé nínú ọjà náà ìkànnà ǹjẹ́ àtúkù lẹ́nu ẹ̀dán. Gbogbo akitiyan yìí bàbá ẹni ń ṣe Ọlọ́run ìjọ àdúrà ẹ̀yìn ìgbàlẹ́wò ni o. Mo kí President ìlú Adéka fún lílọ bíbọ̀ lọ́tàn lọ́sì. Ọlọ́run ẹ̀gún lẹ́mi. Kò ní rìn jọ ibi ń pọ̀nà. Lágbá Ọlọ́run ẹ̀sìn mẹ́ wọlédè Ọlọ́run ẹ̀mẹ́ ṣọ́gun lílọ bíbọ̀ ẹ̀. Akẹ́yìn ọmọ gbogbo àǹfààní ẹ̀kọ́ yá ń kọ́ níbi Ọlọ́run kò ní dánibọ́ níbi ẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ohun mo kí President yìí. Mo fún tọwọ́tọwọ́ kí kábíyèsí ni. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀sùn gan mo fún kábíyèsí mo fún kí gbogbo yìí. Lọ́gà ẹ̀wọ̀n ẹbí o mo fún kí bàbá mo kí ìyá àwọn ẹ̀wọ̀n ní ìdókò mo sì kí ẹ̀gbọ́n mo kí àbúrò. Inú ń dùn lónìí ní ìlú ìlíkímu ìyá wa. Ìwọ̀n ń gbé kalẹ̀ ẹbí lónìí lágbá Ọlọ́run kò ní dá ahùn o. Ọlọ́run kò ní bà á jẹ́ o. Inú ìyẹn sì dùn ayọ̀ ẹ̀ sì kún. Èmi kò mọ̀ sọ ní wọ́n náà yẹn báyìí ni. Bóyí mọ́mù ni. Bí mo kí ẹ̀kọ́ ni wọn kò rí ní láti Kétu ọ̀nà ibi ìhun fi tó mu. Ayẹ wọn lágbára tó báyìí ìwọ́n sì le tó báyìí yóò sì ní òkìkí báyìí. Kò yẹ kó yí èyí kẹsàn máa wá ibi. President tó ṣe ẹsẹ̀ wà nínú ibẹ̀ wọn tó fẹ́ bí Atlanta. Ẹ̀tọ́ wọn gbọ́dọ̀ gbé níbi ayẹyẹ tòní. Wọ́n ní ìlú ìkò ní da èyí ń gbé wẹ̀ lábẹ́nú ògúnlẹ̀ pálúwẹ̀. Alórí ìlú ìlíkímu kò ní da èyí ó ní kọ́ máa dà á ìlú kọ́ máa dà ògún kọ́ pálúwẹ̀ dànù. A ní fẹ́ ìlú kọ́ dà sí ìtọ́. Mo kí ìyá ẹni o ẹ̀sùn ga ẹ̀kọ́ àdúrótì aláwọ̀ ẹ̀dúrótì ẹ̀gá yìí o ìlú ẹ̀sìn dá sí gbogbo ẹni. Exceptionnel. Le centre artisanal d'Ilikimu n'est pas seulement un lieu de création, mais aussi un espace de préservation de notre riche patrimoine artisanal. Il incarne notre attachement à nos traditions tout en offrant une plateforme moderne pour l'expression créative de nos artisans. En ce jour mémorable,
Je tiens à exprimer ma gratitude envers toutes les personnes qui ont contribué à la réalisation de ce projet. Leurs efforts conjugués ont donné vie à un milieu qui deviendra, j'en suis convaincue, un catalyseur de l'innovation artisanale et un foyer de développement économique pour notre communauté. Puissions-nous tous, en tant que membres de cette communauté, soutenir et encourager nos artisans locaux en fréquentant ce centre artisanal, en appréciant leur création et en contribuant à la prospérité de notre rôle. Je suis la chargée de la promotion féminine des artisans. Onyamedi kololo bibi ní kò ní àwọn méjèèjì kò kí ọkùnrin àti obìnrin wà láàyè ní ibi níyẹn ní àtàn kò kí ọmọ ẹni òun èèyàn ní ọ̀dọ́ ẹni obìnrin òun èyí ń fu ijó dánilárayá ó mú eré ìwú púpọ̀ torí ìgbà yìí ó jẹ́ oyè ń dídò pẹ̀lú oore èyí ó kùn èyí ó kú wọlé kò tí rántí ọ̀rọ̀ yìí dómi hàn síhìn nígbà yìí àkùtì ẹ̀mú èyí àdá bó di lọ́la fúdi èyí inú ń dùn gan kí ọlọ́run kó wò ó fún yìí. Kábíyèsí o bàbá kábíyèsí o kábíyèsí o. Monsieur le Président de l'Union des associations de développement de Kétu, Monsieur le Président de l'ADEVI, Association pour le développement du village Ibéye, Madame la Présidente de l'ONG France, Bénin, Focus, c'est ça, hein? Madame la Présidente de l'ONG Kaïda, chers conseillers. Donc, mon kábíyèsí o, mon kábíyèsí o, mon kábíyèsí o, mo kí kábíyèsí, mo kí gbogbo ìjòyè ìlú Ìlíkímù, mo kí àgbààgbà òun, mo kí ìyá ẹni òun, mo kí ẹlẹgbẹ́ mi òun, mo kí ọmọdé òun pàápàá ẹ̀kọ́ àtàárọ̀ ẹ̀kọ́ àṣeyẹ ìdùnnú lọ́jẹ́ mi èyí ń fún wà ní ibi lónìí. Mo kí ikọ̀ yìí ó darí ayẹyẹ òní wọ́n ṣeun gan-an ń kó àṣeyẹ. Désiré ọgbà fi ẹ̀pà yìí ṣe é gbà èyí mẹ́ẹ̀yẹ ni ọmọ kékeré ní í wà àmọ́ gbogbo iṣẹ́ ìyá ń gbé sí ẹ lọ́wọ́ iṣẹ́ àgbàlagbà òun ni èyí sì bu hàn sọ̀fọ̀ ní báà ni kì í ṣe ọlọ́ọ̀mẹ́fì ẹ̀ ṣe ọlọ́ọ̀mẹ́fì ẹ̀ ṣe. Mo sì kí ọ̀nì ọ̀ràn ni lọ́wọ́ òun ìyá ń fún ṣe gbogbo yìí báyìí gbogbo ìwọ̀n ìyá ń ṣe lónìí ìdàgbàsókè Ìlíkímù ni ìdàgbàsókè Ìkétu ni nítorí a kò lè pè Ìlíkímù ká má pè Kétu. Àkí ó ní ẹni ohun púpọ̀ àkí ilé iṣẹ́ ìyọkọ ọmọ ẹni òun níṣẹ́ ẹ ṣeun gan-an àsìkí ìyá ẹni ìyá ewé èyí ó ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún ọmọ ẹni òun. Èmi máa sọ ńgbà mìíràn sọ̀fọ̀ ní a kò nídìí ká kọjá pé ìlú òyìnbó là máa lọ gbàrà lọ́wọ́ wá ìrànlọ́wọ́ kẹ́ ń wà lọ́dọ̀ ìta ẹ̀ka ìní ibi ìrànlọ́wọ́ wà lọ́dọ̀ ìní ibi. Ìyá ẹni yìí ọkọ mò ń líṣẹ́ ọmọ obìnrin òun nìkan ìṣòlẹ̀ kọ́ líṣẹ́ ọkùnrin káwọn lè ti kọ́ṣẹ́ ilé yìí ní Benin lónìí
ọmọ òun kàwé òun kò ríṣẹ́ ẹ̀yin ọmọ ní òun ní ń bá wíyàn ń gbé iṣẹ́ yìí ń kọ́ yìí kì í ṣiṣẹ́ obìnrin nìkan ìṣó ọkùnrin kẹ́ ẹ lè ti kọ́ ọ nílùú òyìnbó òun mẹ́ pé ilé kan ní maison familiale rurale ó ní diplôme ó tún lè lọ kọ́ṣẹ́ mìíràn ń gbòòrí ìsọ̀fọ̀ lè ràn ní ọ̀nà àbáyọ ó lè lọ kọ́ ìrànkẹ́ kí ikú mọ́lẹ́jì ẹ̀ kí mẹ́ ṣe ń tán tán kí lákú kí ẹ̀ dé àwọn mọ̀ fọlọ́hún bẹ̀ yìí kò síṣẹ́ lónìí mi iṣẹ́ àdáni nẹ̀ fúnra ẹni wo ní ń jọba lónìí iṣẹ́ ọmọrin lọ́kọ́ yìí àtúntọrọ lọ́dọ̀ ìyá ẹni èyí ọkọ òun ní kálábìkẹ̀ ń pé kó fún tọkùnrin káwọn sínú ẹ̀ iṣẹ́ ẹ̀ǹdìgó yìí ẹ̀ ṣe aró làwa ń pè é lọ́dọ̀ ẹni ti ibi ó kọ́ kí kọ́ mú ọkùnrin káwọn kí nǹkan lọ kọ́ ọ ní Senegal ọkùnrin òun ní ń ṣe ìkẹ́ ìṣobìnrin òun ni lọ́kàáká ilé ti lè kọ́ ọ nígbà míì àwọn àmọ́ apẹṣẹ́ mìíràn níṣẹ́ ọ̀lẹ kọ́ nígbà yìí ó ní àwọn kó aṣọ wá fi ẹ lónìí ó lù ọ̀rọ̀ àpò márùn-ún ẹ̀ ọ̀rọ̀ àpò mẹ́wàá nù ẹ̀ iṣẹ́ ìsìn wọn fẹ́ fi ẹ lónìí èyí ó lè gba iye àpò márùn-ún lóòjọ́ kò sí ìdán gbogbo àwọn ọ̀yẹ ká fún làákà ìsínú ẹ̀ a lè rí ọ̀nà àbáyọ a lè rí ìdàgbàsókè ìtàyíká ẹni torí bẹ́ẹ̀ ń ṣe ìdàgbàsókè ìtàyíká ẹni ìdàgbàsókè ìlú ni ọ̀yẹ ká fún làákà ìsínú láìrí bẹ́ẹ̀ yìí náà ká má sọ̀kọ̀ ní mo ti ní diploma mo lọ ní yunifásitì kí ọ̀kọ́ nù iṣẹ́ kẹ̀ní kò sí mi ó sì á kọ ilé èyí wọ́n kẹ́ ẹ̀ ń bá òun ṣe iye kọ̀ǹpútù ìkájú ìyá ń fúnjẹ pẹ́ òtún wí ọpọlọ ẹ̀hún ìwé ọ̀lọ́ọ̀kà tó fukún èyí ó tún rí iṣẹ́ mìíràn bá yóò fukún sáńtìrì yìí àfẹ́sí lónìí bàrẹ̀ náà èrí ìwọ̀fọ̀ ló mú ìwé òun gan ni òun lọ́jẹ́ ló kù iṣẹ́ ọmọ inú òun fọ méjì náà bí ẹ̀kọ́ fọwọ́ kún fún sáńtìrì náà kò ní di lákù bẹ́yìn òmùwé òun èyí ẹ̀ lọ kàwé èyí ọpọlọ yín ẹ̀fúnkún fún wọn ní ìlọsíwájú ju fàyè wọn kọ́ ọ́n gbà lọ ẹ̀ka yín ẹ̀sìn rí ìlọsíwájú kẹ́mẹ́sọ̀fọ̀ ní tóbìnrin òun lékàn ìṣó ni àwọn yín kó mùwé òun lékàn ìṣó ni báàkọ́ ọ̀nì ó mùwé òun gan-an òun lélẹ̀ ìjẹ̀lógún lọ́dọ̀ ìdílé o bí ọ̀nì ó jáde léwò èyí ìwọ̀n yìí ń sọ yìí wọn ti rí ìsọfọ̀ ní báàlẹ̀ ìlú òyìnbó kẹ̀ẹ́bó ni adénú hun kò ṣe sọ ìwé àlọ́ọ̀kà iṣẹ́ ẹ̀kẹ́ ẹ̀kọ́ nígbà ìṣòlá ń ṣe kò sí iṣẹ́ níbi gbogbo níṣe lọ́kẹ́ yìí hàn káyé ó mùwé ẹ̀fù làákàyèsí kẹwàá lísántù kẹyì kẹfù iye ọgbọ́n ìtàyíká ìwọ̀n ẹ̀ lọ kàlí yunifásitì kẹfù kún fọ́ọ̀mù kẹyì àgbéga kò lè gbé àrùnṣẹ́ dárọ́jì súnmọ́ ẹ̀lí kó di ti dín kó di ti gbogbo Ìkétu ni nítorí ngò mú ìlíkùmù kàsọ́tọ̀ ní láti Kétu ngò mú pé ìpàǹkú wà níbi Kétu ní Kétu ìtẹ̀mú bí wọ́n gbélé iṣẹ́ wá yìí ń lílé lẹ́fẹ̀ẹ́ ìwúntẹ̀ níwọ̀n èyí ọjọ́ Kétu làdá ikọ̀ kí gbogbo ọmọ kí wọ́n máa lọ kọ́ṣẹ́ nù ní ká lè rí àgbéga ẹ̀sìn jẹ́ bá àlágbára Ọlọ́run káìka ẹni òbí ká máa sọ̀rọ̀ fọ́ọ̀mù ń gbé ọlọ́ọ̀kọ́wé báyìí òbí lè lọ ní bí ìkìtù lọ kàmíà kú bí wọ́n sì ní à ń ṣèrànlọ́wọ́ fọ́ọ̀mù àyíká yìí ni kò ṣàkọ̀wé nìkan iṣu akọ̀wé kò gbádùn tó ẹ̀ka ẹ̀yẹ ẹ̀jẹ̀ ń wà nílé bí wọ́n lè ká dáwó kàn ẹ̀jọ́ ká dá ká fi ṣèrànlọ́wọ́ fọ́ọ̀mù òun kí wọ́n kọ́ lọ kọ́ṣẹ́ iṣẹ́ kan ní wọ́n lọ kọ́ iná níṣe ká fọ́ọ̀mù òun ránṣẹ́ kọjú oṣù ọmọ òun níṣe ìṣẹ̀fà tí òun kọ̀ lọ́nà èwe lọ́jọ́ pé ọdún méjì ni òun náà ṣe ọ̀nà ọlọ́nà èwe kò lè ṣe ju oṣù mẹ́ta oṣù mẹ́fà lọ ó ti dọ̀gá nú. nígbà ní àwọn ìpákan ní oúnjẹ pẹ̀lú ta lọ ẹ̀yin èkejì ẹ̀ kò ṣe bí ẹ̀ kò ṣe kọ̀dá alọ́kẹ́ bí wọ́n lé àná lọ́dọ̀ ìta lọ́dún sí gbogbo ìní dìde èyí orí gbogbo ìní papọ̀ ní ìlú Ìkétu wọn ni wọ́n dé yìí o ṣé kò sí o ṣé o kò ṣẹ́hun ìhun ẹ̀ bá wá ẹ gbọ́ ọ àmọ́ ń gbọ́ jẹ́ apá kan ni wọ́n lọ ní wọ́n wá pé apá kejì ń gbé ké ẹ lóòkàn náwó nú ẹ̀ ní ẹ̀rí ìsọ̀fọ̀ nítòsí iná kò ní bu ṣe àmọ́ ń gbà gbogbo ìní papọ̀ èyí á sọ ìyín kankan sókè ìlú ìní ẹ̀dá mọ̀fọ́ lọ́wọ́ bẹ̀ ni ìfẹ́ ló ṣe pàtàkì ká nífẹ̀ẹ́ ara ẹni ẹ ṣeun gan títú ẹ̀dá ìlíkímù ẹ̀dá ìdí ẹ̀dá gbogbo agbègbè Ìkétu gbogbo lẹ́ẹ̀dá bí wọ́n ní àdúgbò ní dá Kétu kẹ̀ lọ́dà ìdùnnú gbogbo ní ní. Ṣé ká mo lè ṣe ń jẹun dán? Ẹ bá ń fún látẹ̀wọ́ ẹ ṣeun gan ní ẹkú iṣẹ́ ta. Ṣífù ìyá èwe
olóògbé lẹ́yìn jẹ́ kalẹ̀ fún de ká máa ajé ká máa rówó lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo ní kí òyìnbó ṣì fún ìyá ewé. Olóògbé lẹ́yìn jẹ́ kalẹ̀ fún ní ká máa ti ká máa rówó lọ́wọ́. Ẹ̀mí kúkú dànù.